Èkìtì kété lámìrè ò nílé Babátúndé o. Èkìtì kété lámìrè o. Báyìí là ń ṣe, báyìí là ń ṣe o. Báyìí là ń ṣọjọ́ bí Babátúndé o. Báyìí là ń ṣe o, báyìí là ń ṣe o. Báyìí là ń ṣọjọ́ bí Babátúndé o. Ìfẹ́ àwa dùn ó dára gan, tinútinú làwa fi ń bára wa ṣe. Ìfẹ́ àwa dùn ó dára gan, tinútinú làwa fi ń bára wa ṣe. Ẹ bá ń kí Babátúndé Ṣeun Johnson pókù palẹ̀ mọ́ ọjọ́bí rẹ̀ tó ń bọ̀ lọ́nà o. Happy birthday in advance o. Ṣeun tí sọjọ́ bí mo wá kí. Àṣẹ ìṣàmọ́dún lágbára Olódùmarè, ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Ìwọ ò ní dájí sùn ní dájí ké o. Ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ́dé. Ọkọ̀ Déjọkẹ́ máa gbọ́ wìnìwìnì ọ̀rọ̀ lẹ́nu èmi. Òkú ọdún ó sì pa àṣẹ ẹ̀. Bóyin ṣe mọ tiẹ̀ nínú afárá. Ekùlù mọ tiẹ̀ lálàyé rẹ̀. Òjò lámọ tiẹ̀ nínú ọ̀pá. Ọdún onídé ká mọ̀ sẹ̀rọ̀ mọ́ òbí lórí àtẹ̀. Déjọkẹ́ ló ní wọ́n mọ̀ kí ọ méje mẹ́jọ. Ó happy birthday in advance. Ó ní wọ́n bá ń kárí dùnnú mi. Wọ́n bá ń kẹ́ni bí ọkàn mi. Wọ́n bá ń kí fi ayé mi o. Pókú palẹ̀ mọ́ ọdún o. Ó ló mọ̀ ní fọ́dún èyí sópin. Ó ní kó mọ̀ níjọ́ gbà lọ́wọ́ àwa. Adó Èkìtì ló pélé o. Ó ní Bọ̀dé pa láwọn bàbá rẹ̀. Ọmọ wọn ládó Èkìtì mọ́ gbọ́ o. Ọmọ dára lóye bí òyìnbó ló kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ dára lóye dára lórí ẹṣin. Ọmọ yùn bàbá lẹ́kẹ̀ o. Ọmọ lẹ́kẹ̀ gbórí àtẹ̀wọ̀lú o. Ni wọ́n kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ wa mọ́ gbọ́ o. Ọmọ ẹkùn ni wọ́n kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ onídọ̀fíàn jábóyè. Ọmọ alágógó jẹun. Ọmọ olókè mẹ́rìndínlógún o. Mẹ́ta dúró bọ, mẹ́ta bẹ̀rẹ̀ bọ. Ọ̀kan lẹ́bọ̀tẹ̀ fi gbódónú lé àwọn bàbá rẹ̀. Mo lọ́kọ tó kú lẹ́fí bọ̀ òrìṣà. Ọmọ àsọyé tó sóru. Ọmọ àsọyé sóru. Èkìtì ooo. Mẹ́bàdé Èkìtì sani sẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ ó kú ọdún. Déjọkẹ́ ló ní máa kí ọ méje mẹ́jọ. Ó ní happy birthday in advance o. Àrídùnnú mi ti sọjọ́ bí kórìjọ pẹ́ láyé. Kó dàgbà kó dògbó, kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba o. Ìfẹ́ àwa dùn ó dára gan, tinútinú làwa fi ń bára wa ṣe.